name. Pray that as we listen this evening, that you, God, will meet everyone at the points of his or her needs in Jesus' name. And at the end, we will glorify thy holy name. In Jesus' name we pray. You are welcome to another brand Bible study of the Gospel Church of the Living God. We want to thank you for paying attention to our studies all along. And we pray that as you listen again tonight, the Lord will bless you in Jesus' name. The minister God has been using remains Pastor P.P. Oweye. But before he mounts the podium to render to us what God has in mind, we want to listen to the choir's rendition. And as you listen, God will bless you. Jesus every day, he does so much for me. I want to make the lost, and not to live his very way. Happy from bondage free. I want to be a soul, when nothing Jesus does for me. Today my God is there. I want to hear him say, never together vanishes. This is my spirit from my soul. Winner for Jesus. My soul. Winner for Jesus. Oh, that we be his way. My soul. Winner for Jesus. My soul. Winner for Jesus. He's done so much for me. Oh, thank you, Lord. Láti kó lè ṣe sílẹ̀ tó bọ́ nínú ẹbí. Mo fẹ́ kéré ọkàn nígbà tí ìpè yọjú máa bá dáadáa lérè. Mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ pé ìwọ̀n tí ń ṣiṣẹ́ fún mi jáde dé. Ọkọ̀ fún Jésù, ìjẹ́bẹ́ dojúmọ́. Ọ̀nà fún Jésù, ọkọ̀ fún Jésù, mi lọ́ṣẹ̀ dúnà fún mi. Ìrọ̀lẹ́ yìí. Thank you once again. Gẹ́gẹ́ bí ìdùnnú ẹ̀yin Ọlọ́run àti ìfẹ́ púpọ̀ tí ẹ ní sí wa. As your good pleasure. Tí ẹ tún mọ̀ọ́mọ̀ kà wá yẹ. You deliberately count us láti wà lábẹ́ ẹ̀kọ́. Be under this study. A máa sọ níwájú yín kẹ́mọ̀ bọ́kàn wá ṣe rí pé ó wù wá kéjọ péjọpọ̀.
Do away, the church must gather again. ṣùgbọ́n torí pé àráyè péjọ la ń fi ẹ̀kọ́ ránṣẹ́ sórí fọ́nrán. But because we were not privileged to gather as a family, tí ẹ̀yin Ọlọ́run sì mọ̀ pé ó ṣeé ṣe kó má rọ àwọn ọmọ yín lọ́rùn you will know òkú tán bá wà. that it might not be convenient for your own children anywhere ṣùgbọ́n around. ìwọ̀nba kékeré tí à ń ṣe yìí Olúwa But the little we do in God, fi rọ̀ wá lọ́rùn láti farabalẹ̀ gbẹ́kọ̀ọ́. make it convenient for us to listen to you. mí sí gbogbo àwọn ọmọ rẹ ní kankan Inspire all your children. àti gbogbo àwọn ẹlòmíín nínú àgbáyé tán kàn máa lọ sórí wẹ́bsáìtì wa tàwọn á lọ sórí YouTube wa láti farabalẹ̀ gbọ́ ẹ̀kọ́ yìí. And to as many that we click our website to jẹ́ kó listen ṣe wá to this láǹfààní. Amen. beneficial to ó mú us. ètò ọkàn rẹ jáde nínú ayé wa. And to bring Amen. your plan and purpose for our torí lives. ìpadàbọ̀ yín súnmọ́lé. Because your coming is imminent. ilé ayé ń ṣòro láti gbé. The world is becoming increasingly ara difficult to ìdílé live yìí ó in. ń ṣòro láti jọ́sìn báyìí. It's very difficult to even worship God now. bàbá rán orí ọ̀fẹ́ rẹ̀ sí wa. Oh Lord, Amen. send your grace to us. ràn wá lọ́wọ́ o. Help Amen. us, oh God. nínú ipá àtàgbára ò lè dá nǹkan kan ṣe lákòókò yìí Olúwa. In our might, we can do nothing. ẹ rí i pé gbogbo ìjọba ayé gan ló rẹ̀. All the world government are ṣùgbọ́n tired. àwa ọmọ rẹ kò rẹ̀ wá. But we, your children, are not tired. fún wa lókun díẹ̀ sí. Strengthen Amen. us more. ràn wá lọ́wọ́. Amen. kógo ó jẹ́ tiyín. Amen. Yours ní shall be orúkọ glory. Jésù ni mo gba àdúrà. In Jesus' name I pray. òwe tálẹ́ǹtì eléyìí tó wà nù Matthew orí ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n láti ẹsẹ̀ ìkẹrìnlá dé ẹsẹ̀ ọgbọ̀n. gẹ́gẹ́ bí ìfáàrà a ti wò ó bí olórí ilé yẹn tàbí ọba pé ó ń bọ̀ pẹ̀lú ìjọba ó máa padà bọ̀ pẹ̀lú ìjọba ìgbà tó sì ń lọ ó fi àwọn tálẹ́ǹtì ó gbẹ́kẹ̀lé àwọn òjíṣẹ́ rẹ̀ àwọn tí a bí nínú ilé rẹ̀ tó fowó rẹ̀ rà tí wọ́n dẹ̀ wà fún ìyìn ògo orúkọ rẹ̀ àwọn tó fi ṣẹ́lé lọ́wọ́ àwọn ló fi ọkàn tán tó fi nǹkan lé lọ́wọ́ nígbà tó ń lọ ibi tá a ti bẹ̀rẹ̀ níjẹ̀jọ nìyí. The second part of the parable of the talents in Matthew 25 from verse 14 to 30. We are in it today. Last week, we have observed that the master, which is the king, is coming back with a kingdom. And he has entrusted everybody called, born in his own house, bought with his money, devoted it to his praise, and employed in his work with something to work with for the work of the ministry. àwọn nǹkan tó fi lé wa lọ́wọ́ ó wà fún iṣẹ́ ìránṣẹ́ ó wà fún ìmúdàgbà ara Kristi. Those 3 talents committed into our hands are for the ministry and for the development or growth of the body of Christ. láti mú ìjọ dé ìṣọ̀kan ìgbàgbọ́ àti ìmọ̀ ọmọ Ọlọ́run. To bring the church into the unity of faith and the unity of mind in his son, Jesus Christ. ẹ má gbàgbé èdè yìí òkè tó tẹ̀síwájú àwọn tá a bí nínú ilé rẹ̀. Remember, they are those who are born in his house. akókó sọ pé àwọn tó ti di àtúbí. Or those who are born again, who are redeemed in àwọn his tó house. ti níyè nínú. Those who have life eternal in àwọn tó them. fowó rẹ̀ rà. And those whom he purchased with his àwọn own tí money. ó ti ní ìmọ̀ pé ẹ̀jẹ̀ Jésù la fẹ́ rà wá. Those who are aware that they were purchased with the blood àwọn of wọ̀nyí Jesus. wà fún ìyìn ògo orúkọ rẹ̀. They are for the praise of his ayé wọn name. kan tó wà fún nìyẹn. That's what their lives are àwọn ló for. fi iṣẹ́ lé lọ́wọ́. They were the one he handed over the work àwọn ló máa to. bá ṣiṣẹ́ yìí tó fi tó wá fọkàn tán pé mò ń lọ o And ẹ lọ ṣòwò títí èmi yóò fi dé. they are the one that he handed over the work to occupy till he returns. ẹ má gbàgbé kò sí ẹyọ ẹnìkan tí ò fún náà nǹkan kò sẹ́ni tó ṣòfò. And nobody is devoid of a talent. Everybody is given according to ó their own túmọ̀ sí capacity. pé ayé ń retí nǹkan lọ́dọ̀ ẹnìkankan. It
It implies that the world is expecting one thing or the other. Gbogbo ẹni bá jẹ́ ará ilé individual. Ọlọ́run tó jẹ́ ẹbí Ọlọ́run As kò many sẹ́yọ that- ẹnìkan tí Jésù ò fún ní nǹkan nígbà tó ń lọ. As all the members of Christ's family are giving something to supply the world. Ayédè ń retí nǹkan kan lọ́dọ̀ ẹnìkan kan tó bá bí nílé Olúwa láwọn tá a tẹ̀ra padà ayé ń retí nǹkan kan lọ́dọ̀ And the wa. world is expecting one thing or the other from as many that are redeemed. Àwọn nǹkan tó dẹ̀ fún wa kò di ẹrù lé wa lórí ó fún ní kálukú gẹ́gẹ́ bí agbára rẹ̀ ṣe mọ́ ni. And those talents given to us are according to our capacity and capability. Gẹ́gẹ́ bí arákùnrin Brondus ti sọ ó ní tá a bá ti rí i pé èèyàn ń yàtọ̀ síra. According to our brother here, Brockle says that if we notice that man, we are the individual differences. Ìyẹn ni pé ipò tí ẹnìkan kan wà tó mú wa yàtọ̀ síra yẹn òun ló mú ìwà wa jáde òun ló la fi máa ń gbé wà jáde. Those are Bí a ṣe individual, rí ni wà wá ṣe rí. individual differences project our characters. Tí a bá wá fún wa ní ẹ̀bùn a bá fún wa ní nǹkan ẹ̀ní tó kọjá agbára wa ẹrù la dìde wa lórí ẹrù Ọlọ́run ò dẹ̀ dé ẹrù lé wa lórí. And if we are giving gifts or talents more than what we can bear, it will become a burden instead Ìyẹn of wá a ń ṣe blessing. àǹfààní mọ́. It's no more privilege. a privilege. Àǹfààní ni It is a privilege. ojú rẹ̀ la rí gbà. It's by the grace. So nǹkan tó dẹ̀ fún wa kò dí ẹrù lé wa lórí. What he has given to us is not a burden. Nǹkan tó fún wa gẹ́gẹ́ bí agbára ẹnìkan kan ti tó. Given to us according to our power and strength. À á tẹ̀síwájú lónìí nínú Matthew orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n yẹn. We continue from with Matthew chapter 25, Ẹsẹ̀ ìkẹrìndínlógún verse 16 ìkẹtàdínlógún náà láti máa bẹ̀rẹ̀ lónìí. to 17. Ẹ jẹ́ á sáré kà á. nígbà náà ni èyí tí ó gba tálẹ́ǹtì 5 lọ ó fi tirẹ̀ ṣòwò ó sì jèrè tálẹ́ǹtì 5 mìíràn gẹ́gẹ́ bẹ́ẹ̀ lè èyí tí ó gba 2 òun pẹ̀lú sì jèrè 2 mìíràn. 17 lẹ ti dúró yẹn. He who had received the Thank you. 5 talents went at once and traded with them, and he gained 5 talents more. And likewise, he who had received the 2 talents, he also gained 2 talents more. Ẹ ṣe ẹ jẹ́ kí a kíyèsí pé àti ìkàdé ẹsẹ̀ ìkejìlélógún àti ìkọkànlélógún àdébẹ́ka tó lọ yẹn sìn. Ẹ̀bùn 8 péré ni olórí ilé kó kalẹ̀ fún àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀. 8 talents were distributed to his minister by this very household master. Ní kété tẹ́nìkan kan gba tiẹ̀ ni wọ́n múra ẹ̀rí níbẹ̀ yẹn pé ẹni afúnni 2 ó lọ ó jèrè ẹni afúnni 5 ó lọ ó jèrè oníkálukú lọ sẹ́nu iṣẹ́. When he Oh, handed no. over the talent to them, the one with 5 went to trade with the 5. The one with 2 went to trade with the 2. Ẹ jẹ́ ká All mú of them at ẹ jẹ́ ká once. mú nǹkan bíi 4 àbí 5 jáde níbẹ̀ yẹn. Let's bring out about 4 things Ìkíní here. àwọn 2 nínú àwọn òjíṣẹ́ yẹn ó dàbíi pé wọ́n gbọ́n díẹ̀ wọ́n jẹ́ ọlọ́gbọ́n. 2 of the servants were wise in a way. Ìdí tá a fi rò bẹ́ẹ̀ rẹ̀ jẹ́ ká wo Bíbélì. Why do we say so? Ẹni tí a fún ní 5 àtẹni tí a fún ní 2 ìwé ìwé orí 11 ẹsẹ̀ 30. In Èso Proverbs òdodo chapter ní 11 verse igi 30. èso òdodo ní igi ìyè ẹni tí ó bá sì yí ọkàn ènìyàn padà ọlọ́gbọ́n ni. Ẹ̀rí The pé fruits- wọ́n lọ fi tí wọ́n ṣòwò. Ẹni bá dẹ̀ ẹ̀yẹ you are reading. The fruit of the righteous is a tree of life, and he who is wise captures human lives for God as a fisher of men. Ìyẹn ni pé àwọn yẹn lọ ẹ̀rẹ̀dẹ̀ Bíbélì yẹn dáa gan. Ó ní wọ́n lọ the capture mind. Wọ́n lọ lo nǹkan tí wọ́n ní fún àǹfààní ọmọ ènìyàn. Wọ́n lọ lò láti mú ènìyàn wá sọ́dọ̀ Jésù lùgbàdì. He gathers and receives them for eternity. Ṣẹ́ẹ̀rí bẹ́ẹ̀ yẹn. So wọ́n gbọ́n. They were wise because they traded with their talent to bring souls to God. Yẹn la fẹ́ gbà pé wọ́n gbọ́n. That's why we believe that they were wise. Wọ́n sì mọ̀ àwa wò dáadáa pé kì í ṣe pé wọ́n gbọ́n nìkan. Wọ́n sì mọ̀ wípé ojú rere làwọn rí gbà lọ́dọ̀ bàbá.
They know that they were not actually doing God any favor, Kì í but that kì í ṣe pé wọ́n ń it ṣe- is just a privilege for them. thank you. Kì í ṣe pé wọ́n ń ṣe kinní kan ràbàràbà fọlọ́run pé tí ọlọ́run ò bá ti rí wọn ọlọ́run ò ní ṣe nǹkan kan. It's not that they are indispensable. That if they don't work, then ẹ jẹ́ ká ka God ẹsẹ̀ bíi will do. méjì sí bẹ̀ yẹn. Wọ́n iṣẹ́ ojúṣe wọn làwọn ń ṣe. Wọ́n ń They ṣojúṣe were wọn. doing their duty. Wọ́n gbà pé ojúṣe wọn ni. They believe it was their Kò duty. wọ́n ṣe pé wọ́n ń ṣe ọlọ́run lóore. Not that they are doing God a Pé jókòó favor. sórí ìtẹ́ mi ò ráyè tiẹ̀. Sit down there. Ojúṣe wọn làwọn ń They ṣe. were on their duty. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ bíi mélòó kan sí pé wọ́n jẹ́ ọlọ́gbọ́n. Orí kọkàndínlógún ìwé ẹsẹ̀ ìkẹta. Proverbs 19:8. Ẹ jọ thank you very much. Ẹsẹ̀ ẹni ìkẹta. tí ó gbọ́n ó fẹ́ ọkàn ara rẹ̀ ẹni tí ó pa òye mọ́ yóò rí rere. He who gains wisdom loves his own life. He who keeps understanding shall prosper and find good. Ẹ rí bí ẹ pé àwọn ará bíi fẹ́ràn ara wọn wọ́n fẹ́ràn ọkàn ara wọn. They love their own soul. Torí ọkàn ara wọn gan ni wọ́n ń jèrè níbí láti máa gbọ́ nǹkan tí Jésù sọ láti gbọ́ràn sí Jésù lẹ́nu fún ọ̀gá wọn Because lẹ́nu. they know that doing this well have to do with their own personal life. Nǹkan tó mú wọn ṣiṣẹ́ nìyí. That was Ọkàn why ara- they were dedicating. Wọ́n gbé ayé wọn They ní want to ọ̀rọ̀ save their yìí. lives. Ayé wọn wọ́n fẹ́ gbára wọn là wọ́n dẹ̀ fẹ́ràn ẹlòmíì lọ́wọ́ ayé wọn gangan ni wọ́n jókòó tì ọ̀nù tá a fi pè wọ́n lọ́lọ́gbọ́n They ni. were there taking care of their lives Ẹ by jẹ́ ká wò helping kan sí others to nínú know ìwé òwe God. yẹn kí n tó lọ pé ojúṣe wọn ni wọ́n ń ṣe. Orí kẹta ẹsẹ̀ 35. The wise shall inherit glory, all honor and good, but shame is the highest rank conferred on self-confident fools. Bàtà bá débẹ̀ lẹ́rìí pé wọ́n rí nǹkan jèrè. Lórúkọ Jésù ẹ̀ ní jèrè ìtìjú. They amen. gained. May you not gain vanity. Mo sọ mo ní wọ́n gbà pé ojúṣe wọn ni kì í ṣe pé wọ́n ń ṣe Ọlọ́run lóore. They take it to be their duty, not that they are doing God a Ẹ favor. jẹ́ ká gbọ́ ẹ̀kọ́ lẹ́nu Jésù Olùgbàlà. Let's listen to Jesus. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ Lúùkù orí kẹtàdínlógún. According to Luke chapter Ẹsẹ̀ 17, ìkeje sí ìkẹwàá. Verse Jésù 7 to Jésù 10. sọ̀rọ̀ kékeré kan níbẹ̀. ṣùgbọ́n ta ni nínú yín Bẹ́ẹ̀. tí ó lé ọmọ ọ̀dọ̀ tí ó ń tulẹ̀ tàbí tí ó ń bọ́ ẹran tí yóò wí fún un lójú kan náà tí ó bá ti oko dé pé lọ jókòó láti jẹun Kò tí ì tán. tí kì yóò kúkú wí fún un pé pèsè ohun tí èmi ó jẹ sì di àmùrè kí ìwọ kí ó máa ṣe ìránṣẹ́ fún mi títí èmi ó fi jẹ tí èmi ó sì fi mu tán lẹ́yìn náà ni ìwọ ó sì jẹ tí ìwọ ó sì mu Bẹ́ẹ̀ni. òun á máa dúpẹ́ lọ́wọ́ ọmọ ọ̀dọ̀ náà nítorí tí ó ṣe ohun tí ó pa láṣẹ fún un bí èmi kò rò bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ lé ẹ̀yin pẹ̀lú nígbà tí ẹ bá ti ṣe ohun gbogbo tí a pa láṣẹ fún yín tán ẹ wí pé aláìlérè ọmọ ọ̀dọ̀ ni wá èyí tí í ṣe iṣẹ́ wa láti ṣe lé àwa ti ṣe. Ẹ ka ẹsẹ̀ Will kẹrin. any man of Ẹ ka ẹsẹ̀ kẹsàn-án àti kẹwàá ń bẹ̀ yìí. Is he grateful? And does he praise the servant because he did what he was ordered to do? Even so, on your part, when you have done everything that was assigned and commanded you, say, we are unworthy servants, possessing no merit, for we have not gone beyond our obligation. Ẹ̀gbọ́n tí bàbá wa ń sọ ó sọ bí òwe pé ẹ̀yin àtọmọ ọ̀dọ̀ yín ẹrú yín ẹ lọ ṣiṣẹ́ níbì kan. Jesus said, you and your slave went to work, Ẹ wá délé. farm, and when you return home, Ṣé bàbá olórí ilé yẹn ló máa wo oúnjẹ ẹrú? will Wọ́n it jọ be ṣiṣẹ́ the ni o. head of the family that will Ẹrú náà là á lọ prepare meal? ṣojúṣe tiẹ̀. It was actually the slave that will go and prepare Ìgbà tí meal. ẹrú bá ṣojúṣe tiẹ̀. And after fulfilling his Ó own ní ṣe obligation, nígbà ìwọ ẹrú ẹni tó jẹ́ baálé ilé ṣó máa sọ pé ìwọ ẹrú o kú iṣẹ́ o ṣàṣeyọrí lónìí. will he be thanking that very slave for doing his obligation? Ó lójúṣe ẹ̀ ló ṣe. That is his Ó wá fi obligation. ń wé òwe fún wa lónìí à ń dúpẹ́ òun tá a bá ràn yàn níṣẹ́ lónìí à ń ṣe Although today bẹ́ẹ̀. we thank, Ṣùgbọ́n nígbà ẹrú ni but during the time of slavery, ẹrú yẹn la dẹ̀ pè wá nítorí náà ojúṣe wa là wá ṣe. whatever we do for God is our obligation. A máa débẹ̀ nígbà tẹ́kọ̀ọ́ ẹ bá ń lọ èrè wà níwájú o ṣùgbọ́n ní àkókò yìí Now, ojúṣe wa ni a ò gbọ́dọ̀ retí ohunkóhun níbikíbi We should not expect ojúṣe wa anything ni. from anywhere. It's our duty. Lánàá àná náà ni Yesterday, òjíṣẹ́ Ọlọ́run kan ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀ ó máa ń ràn wá lọ́wọ́ gan lórí ọ̀rọ̀
bí a ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. A minister, one of his church members, ó who jẹ́ helped wá us síbi tó in ti this wá kọ́ wa communication lẹ́kọ̀ọ́. network. Ìgbà tí a ní wàhálà When we had níṣe problem, tí à ń ṣe live streaming, a contact ẹ̀. we contacted him for Lẹ́sẹ̀kẹsẹ̀ live stream ló dá wa project. lóhùn. Immediately he responded. A tún ní wáyà tá ń lò dáa. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló link ọmọ ibi tá a ti máa rí wáyà within 1 or 2 days wáyà ti dọ́wọ́ wa Only níbi. two crises, he was the one that linked us. to So where mo wá we sọ fún solved pastor the yìí pé problem. I told his pastor, mo ti dúpẹ́ lọ́wọ́ òun, mo wá sọ fún pastor yìí pé kó bá mi dúpẹ́. and I asked the pastor to thank him. Pastor yìí wá mo ti kọ́ sórí WhatsApp sí wátò yẹn wá pè mí lánàá. The pastor Wá called ní, me yesterday. má gbàgbé àti bá mi dúpẹ́ Say, lọ́wọ́ don't forget to thank that minister for me. ó lójúṣe ẹ̀ ló ṣe. He said he has done his Mo ní mo obligation. mọ̀, mo ní mo kàn fẹ́ kó bá mi appreciate ẹ̀. Ó ní ẹ̀kọ́ tí wọ́n ti fi kọ́ wọn nìyẹn pé ojúṣe wọn ni kán máa ṣe lọ kán máa retí ọpẹ́ níbikíbi. I should say that they've been taught to focus on their obligation Ṣé ẹ ló and mi ò never ṣe pastor ẹ̀? expected any thanks from Mi ò sọ fún anybody. pastor ẹ̀ kí n tó pè é. I never Mi ò sọ fún èmi pastor ẹ̀ ò sọ̀rọ̀. Èmi kàn pé nígbà tí mo pe ẹnikẹ́ni lára yín nínú ṣọ́ọ̀ṣì láti rán níṣẹ́. just like I call it. Ẹsẹ̀kẹsẹ̀ ló dẹ̀ dá mi lóhùn tẹ̀bẹ̀tẹ̀bẹ̀ ló bá mi ṣe nǹkan tí mo ní kó bá ń ṣe. He did it, cheerfully. Ó dẹ̀ wá wú mi lórí. Mo wá ní ká bá mi dúpẹ́ lọ́wọ́ olùkọ́lùṣà àgùntàn ẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo fẹ́ kí pastor ẹ̀ mọ̀ pọ́ mọ dáadáa ni. To know that he is a good child. Ó inú rẹ̀ náà máa dùn pọ́ mọ dáadáa lọ ṣùgbọ́n ó jẹ́ kí n mọ̀ pé ojúṣe rẹ̀ ló ṣe. But he told me. So ojúṣe wa là ń ṣe o. Ojúṣe wa là ń ṣe o. Ẹ̀kọ́ tí Jésù kọ́ wa nìyẹn Now o. the lecture of Jesus. Tírénì táwa náà rí gbà nìyẹn pé ká má retí ìgbà tẹ́nìkan ayẹ̀ṣẹ̀ wa máa gbá wa lẹ́yìn ká máa fọ ó dáa kán fọwọ́ra wa lẹ́yìn pé a káre o ṣùgbọ́n ojúṣe wa ni ojúṣe wa ni nǹkan tó bá máa mú ìrere tẹ̀síwájú ojúṣe wa ni Praise the gospel. ẹ jọ̀ọ́ iṣẹ́ gbogbo tá à ń ṣe tóun wá ń jáde yìí tọ́lọ́run bá fẹ́ pín in lérè ṣé kò ní kan arákùnrin yẹn ẹ̀yin ọmọ Ọlọ́run. If God wants to share the blessings of I what we are doing, can man. that brother will partake of the bí o lè blessings. sọ àwọn nǹkan tọ́lọ́run ti lò fún láàrin wa There are so many things he has done in ó our ṣe midst. iṣẹ́ yẹn bẹ́ẹ̀ ni pé inú ṣọ́ọ̀ṣì ẹ̀ láwà. He did it as Bẹ́ẹ̀ if làwọn ọmọ we were Ọlọ́run ní involved ṣọ́ọ̀ṣì in kò this bí kò church. máa ń pè láti So bá a also ṣiṣẹ́. children of God Wọ́n ń elsewhere. sáré wá yàlà They láti bá wa come ṣe. joyfully. Wọ́n ń ṣe ojúṣe wọn. They do their duty. Ẹ̀mí máa ràn àwa náà lọ́wọ́. The Holy Ghost Ojúṣe will wa help là ń us. ṣe o. This is our duty. Kò ní rẹ̀ wá o. May we not be Amen. tired. Mo ní kò ní rẹ̀ wá o. May we not be Amen. tired. Ẹ̀kọ́ tí Jésù kọ́ wa nìyẹn o. That was the lecture Jesus. So nǹkan tí a rí lára àwọn méjì nínú ìránṣẹ́ mẹ́ta tá a rí níbí ni pé wọ́n lọ wọ́n ṣe ojúṣe wọn láì wo nǹkan kan. The quality we saw in two of these servants was that they went to do their duty without expecting any Wọ́n dẹ̀ gbọ́n. appreciation. Wọ́n- They were very wise. Wọ́n ń ṣètò fún ọkàn wọn fún ayérayé ara wọn. They are by implication saving their lives for eternity. Bákan náà ọlọ́gbọ́n ni wọ́n rí i pé ó yẹ kí wọ́n ran àwọn ẹlòmíín lọ́wọ́ kan dé ayérayé. Likewise, they were wise because they helped to draw others to Wọn ò eternity. rí ara wọn bẹ́ẹ̀ ni pé wọ́n bá gbọ́ wọ́n ṣe ṣẹ́kẹ̀rẹ̀ àbàtà fọlọ́run wọ́n ń ṣe ojúṣe wọn. They never see themselves as doing God a favor, but doing Kókó their kejì tàbí duty. lọ́dọ̀ wọn ni pé Number two, wọ́n ṣiṣẹ́ yẹn tìfẹ́tìfẹ́ wọ́n ṣe tọ̀yàyà. they did the work, with love, in love and cheerfully. Ó túmọ̀ sí pé bí ìjọ Macedonia tí mò ń rí fásitì lọ́jọ́ Sunday wọ́n ju ara wọn sílẹ̀ fún Ọlọ́run fún Jésù wọ́n dẹ̀ yọ̀ǹda ara wọn fún Ọlọ́run ẹlẹ́dàá àti fún olórí ilé tó rán wọn níṣẹ́. It means that according to the Macedonian church, that 2 Corinthians 8. they surrendered themselves totally for God and for the work of God. Ẹ jẹ́ ká wẹ ẹsẹ̀ karùn-ún àtẹsẹ̀ ìkejì. 2 Àti Corinthians èyí, chapter yes. 8. kì í ṣe bí àwa ti rò rí ṣùgbọ́n wọ́n tètè kọ́ fi àwọn tìkára wọn fún Olúwa àti fún wa nípa ìfẹ́ Ìyọ̀ǹda ara Ọlọ́run. ẹni. Self-surrenderedness. You are reading in English also. Nor that we expected. But first, they gave themselves to the Lord and to us as his agents, by the will of God, entirely disregarding their personal interests. They gave as much as they possibly could. Ó ti tó ẹ rí ìyọ̀ǹda ara ẹni pátápátá ló máa méjì yẹn wọ́n fa ayọ̀ ṣe ẹsẹ̀ ìkeje. ṣùgbọ́n bí ẹ̀yin ti pọ̀ lé ohun gbogbo ní ìgbàgbọ́ àti ọ̀rọ̀ àti ìmọ̀ àti nínú ìgbìyànjú gbogbo àti ní ìfẹ́ yín sí wa
ẹ kíyèsí kí ẹ̀yin kí ó pọ̀ nínú ẹ̀bùn ọ̀fẹ́ yìí pẹ̀lú. ẹgbẹ́yìn wọ́n pọ̀ nínú ìfẹ́ èdè tí mo fẹ́ mú jáde They are bẹ́yìn plenty. They wọ́n are pọ̀ nínú multiplied in ìfẹ́ love. They multiply. They grow in faith and in love. wọ́n pọ̀ nínú ìfẹ́. They are plenty in love. ẹ jẹ́ kí n wo èdè kan tí bàbá Paul lò ní Galatia orí kẹta In Galatians chapter 4, orí kẹrin I'm sorry orí kẹrin ẹsẹ̀ kẹtàlá sí verse kẹẹ̀ẹ́dógún. 13 to 15. Yes, On the Ṣùgbọ́n- contrary, yes. you know that it was on account of our bodily ailments that I remained and preached the gospel to you Yes. the first time. And yet, although my physical condition was such a trial to you, you did not regard it with contempt, or scorn, or loathed, or rejected me. But you received me as an angel of God, even as Christ Jesus himself. ṣé ẹ mọ̀ pé ìṣòro tí àwọn Júù ní ni Paul ń fẹ́ kárí níbí. Àwọn Júù ò ka Jésù sí kankan wọ́n kàn rí gẹ́gẹ́ bí ọmọ dá wọ́n kàn rí gẹ́gẹ́ bí ará Násárẹ́tì lásán. The Jews had Wọn ò a rí problem Kristi with nínú Jesus. rẹ̀. They never saw the Messiah inside Jesus. Wọn ò rí nínú They rẹ̀ saw him rárá. as just a mere Àǹfààní tí àwọn Nazarene. ọmọ méjì rí ni pé wọ́n rí Mèsáyà nínú ẹni tó rán wọn níṣẹ́. The privilege these people have is that they saw Messiah in their Èdè Paul tí mo master. yálò ni pé ó ní ẹ gbà wá gẹ́gẹ́ bí áńgẹ́lì Ọlọ́run. You say, Paul says, you receive us as angels of God. Wọn ò rí olórí ilé yẹn bí ènìyàn lásán. They never take the master as an ordinary person. Wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀tọ̀dọ̀ Ọlọ́run ni ọ̀rọ̀ yìí They ti jáde saw wá fún him wọn. as being a messenger Èdè of Paul bẹ́ẹ̀ ó God. ní ẹ̀fẹ́ lè fi ẹ lè yọ ojú yín fún wa nígbà náà. You almost plucked out your eyes to So give kò to sí us. nǹkan tí àwọn ọmọ méjì tí a kà níbí yóò lè ṣe fún olórí ilé There wọn. is nothing these two servants cannot do to Ẹ̀kọ́ tá a their fi kọ́ master. lára wọn nìyẹn pé táwa náà That's the bá fẹ́ lecture. jèrè báwọn ìṣe jèrè. A gbọ́dọ̀ ní ìfẹ́ bẹ́ẹ̀ a gbọ́dọ̀ rí Kristi nínú Jésù. A gbọ́dọ̀ lè yọ ojú wa tó bá ṣe ṣe ká yọ ojú wa fún Jésù olùgbàlà. The lesson here is that if we want to be rewarded as these people, we must be able to do everything wholeheartedly, cheerfully, and in love, and at the Thank same you. time be willing to give anything to Christ in achieving. Ètò wa bẹ́ẹ̀ sọ lágbára wọ́n ní ó lọ ó jèrè márùn-ún ó lọ ó jèrè méjì kéèyàn tó ṣiṣẹ́ kó tó jèrè á lanú wàhálà kọjá. Remember, before they could gain 5, the one giving 5 gain another 5, the one giving 2 another 2. Kó o tó rẹ yọ That kankan is kó o tó rẹ 100%. yọ kankan. So before one could gain A tó sọ pé 100%, o tún rí márùn-ún mi. and you would have passed through many fires. Àkókò tó wọ̀ àti àkókò tí ó wọ̀ ni wọ́n ṣiṣẹ́. They did the work in convenient and inconvenient Wọ́n fi times. ẹ̀mí wọn wéwu ní They pátápátá. jeopardized their lives. Torí ẹ̀yin náà ẹ̀ táwọn àgbẹ̀ tó lọ sóko kán tó rèrè àgbẹ̀ tó máa rèrè á ṣiṣẹ́ takuntakun. Remember that a farmer that will get gain must labor very well. Á ṣiṣẹ́ abójútó nǹkan tó ń ṣe dáadáa. He will labor and Bẹ́ẹ̀ take care náà of ni his iṣẹ́ tá à ń ṣe inú crops ayé very tí a well. bá bójútó dáadáa kò lè ní èrè kankan. The same thing, all what we're doing for God, if we don't take proper care of them, we tó might eléyìí tá à not ń ṣe get fọ́lọ́ gain ìdí tí there. a bá fi ẹ̀mí wa fún tí a bá ṣe tó bá jẹ́ pé àkókò tó rọrùn là ń wá kò lè lérè kankan bí ẹni ṣàṣedànù Ọlọ́run ní jẹ́ ká ṣàṣedànù. Same Amen. thing, what we are doing for God. If we are only after a convenient time, there is no reward. Ẹ jẹ́ ká yá èdè Paul lò ní Timothy kejì orí kejì ẹsẹ̀ kejì. And the 2 instructions Timothy chapter 2 verse 2. and the instructions which you have heard from me along with many witnesses, transmit and entrust as a deposit to reliable and faithful men who will be competent and qualified to teach others also. Àti ohun wọn ní tí ìwọ ti gbọ́ lọ́dọ̀ mi láti ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́rìí. Àwọn náà ní kí ìwọ fi lé àwọn olóòótọ́ ènìyàn lọ́wọ́. Àwọn tí yóò lè máa kọ́ àwọn ẹlòmíràn Àwọn pẹ̀lú. wọ̀nyí já sólóòótọ́. They are Já faithful. sólóòótọ́. These people are faithful. Jacob orí karùn-ún yẹn ẹsẹ̀ keje ni mo máa ń lò ẹsẹ̀ kẹtàdínlógún. James chapter Ẹ̀rọ ló 5. máa wà ń bẹ̀. Ẹ̀rọ ló máa wà ń bẹ̀. Ẹ sáré wò ó. So be patient, brethren, as you wait till the coming of the Lord. See how the farmer waits expectantly for the precious harvest from the land. See how he keeps us his patience vigil over it until it receives
the early and late rains. Iṣẹ́ àgbẹ̀ ni mo fẹ́ kárí níbẹ̀ yìí. I want us to see the Kágbẹ̀ ó tó activities rèrè. of a farmer. A ṣiṣẹ́ amúsùúrù. Before a farmer Àgbẹ̀, gets gain, a retí he will òjò. walk in A hope tún and retí patience. ògo ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run. Be expecting showers o. of blessings from God. Nǹkan tí àwọn wọ̀nyí ṣe. Ọlọ́run ló mú ìbísí wá o. It was God that brings Ṣùgbọ́n increase. èèyàn máa ní sùúrù. But you have to exercise Torí patience. ìgbà tá a wà lọ́mọdé nínú ìgbàgbọ́ bíi pé ká ti jèrè gbogbo ayé lọ́jọ́ kan òun lọ sọ́nà àpáàdé tó bá ti gba Jésù lọ sọ́nà àpáàdé nìyẹn mo ti báyìí sọ kì í ṣe bẹ́ẹ̀ sùúrù la máa ṣe ká tó rèrè. While we are still young in faith, we preach with zeal, telling people that they are going to hell if they don't repent immediately. So, but that was not actually the totality of the show. Ìgbà We míì have kan to exercise patience. kò yé wa dáadáa a máa túmọ̀ ẹsẹ̀ tá a bá ti débi kan màá gbọ́n ẹsẹ̀ mi sílẹ̀ rẹ̀ o bà mí nìyẹn o ti lọ nìyẹn o kò rí bẹ́ẹ̀ sùúrù la máa ní tó bá ti gbọ́n ẹsẹ̀ lé wa lórí gbogbo ẹ̀ ló ti máa kú dànù. Sometimes we, in our zeal, we want to shake off the dust of our sandals at some people's houses. If others have done that to us, what do you expect of us today? Ibòmíì gan wọn á nà wá àgòmí ìpè àgbọn ẹsẹ̀ ká tó lọ kí Pọ́ọ̀lù tó sọ fún Júù pé mo fi lé yín sílẹ̀ pé wọ́n ti lójú yín máa fọ́ ó láàgùn púpọ̀ pé ẹ̀yin ló kọ̀ mí I go to the Gentiles. Before Paul could ọ̀nà jìn. pronounce his abandonment of the Jews to the Gentiles, he has labored a lot over them. So sùúrù náà la máa ní. We have to exercise patience. Ọlọ́run ẹ̀mí á ràn wá lọ́wọ́. The Lord will help us. Bàbá wa náà sọ pé èmi ó ṣiṣẹ́ bàbá mi nígbà tí ń ṣe ọ̀sán Jòhánù orí kẹrin nìyẹn ẹni orí kẹsẹsẹ kẹrin. We must walk the ways of him Ẹ̀hẹ́n. who sent me and be busy with his business while it is daylight. Night is coming on when no man can work. Orúkọ tí bèbá dúgbà tẹ́nìkankan wa bá sùn nínú Olúwa a ò lè ṣiṣẹ́ nígbà tá a bá sùn tán. If anybody is called home, wá lọ iṣẹ́ ò sí mọ́. if anybody is individually called home or rapture in group, nobody can work again. A ò lè ṣiṣẹ́ mọ́. Nobody can Ìgbà tá a work. bá ti wà láyé la lè It's the ṣiṣẹ́. only way why we are still alive that Àwọn we kankan can dẹ̀ work. wà tá a ti lè fi gígùn ọ̀dọ́ ṣe. And there are many things we can do with our Àwọn strength. kankan wà tá a tún lè ṣe lé gígùn arúgbó. And there are some things we A gbọ́dọ̀ don't do. ṣiṣẹ́ a gbọ́dọ̀ ṣiṣẹ́ a gbọ́dọ̀ We fi must sùúrù labor ṣe. now, So patiently. àwọn ọmọ méjì yìí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn These là ń two wò. servants, we are looking at their quality. Ìkẹta Number 3, wọ́n ṣe é fọkàn tán. they were reliable. Wọ́n sì mọ̀ dáadáa pé And they knew assuredly tí a fẹ́ ṣe àfiwé torí àti ìdébẹ̀ tá a bá fi wẹ́ni tó rí tiẹ̀ mọ́lẹ̀ yẹn ẹnìyẹn ń retí èrè ṣùgbọ́n àwọn eléyìí gbà pé Ọlọ́run nìkan ló ń fúnni lérè. these two people believe that it is only God that brings promotion and riches. Ọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá. Promotion comes and reward Wọ́n comes dẹ̀ from ṣe é God alone. fọkàn tán wọ́n ṣọmọ tó ṣe é They gbẹ́kẹ̀lé. are reliable. Olúwa ṣe wá lọ́mọ gidi lórúkọ Jésù olùkọ́ rẹ̀. Amen. Luke orí kejìlá ẹsẹ̀ 43. Ìbùkún ni fún Luke ọmọ chapter ọ̀dọ̀ 12 náà verse Yes. 43. nígbà tí olúwa rẹ̀ bá dé Bẹ́ẹ̀ni tí yóò bá a kí ó máa ṣe bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni. Blessed, happy, and to be Kó máa envied. bọ́ ara ilé ni o, mo kàn yọ ẹsẹ̀ yín ni o, tó jókòó tó ń bọ́ ara ilé rẹ̀ ọmọ dáadáa ni tó ṣe fọkàn tán. Blessed, happy, and to be envied is that servant whom his master finds so doing when he arrives. Tẹ́ bá wo 1 Samuel chapter 2 verse 8, Ọlọ́run ló ń gbé ẹnìkan sókè, ó mú alágbe lórí ààtàn, ó ní kó wá jókòó pẹ̀lú àwọn ọmọ aládé ẹsẹ̀ ìkẹjọ. 1 Samuel chapter 2 verse Yes. 8. God brings ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ Ọlọ́run wá nìkan ló ń ṣe yẹn. ó gbé alágbe sókè láti orí àtàn wá Ọlọ́run nìkan ní. láti kó wọn jọ pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run aládé nìkan ní. láti mú wọn jogún ìtẹ́ ògo Ọkàn yẹn ni ká fi bọ́ lọ́rùn rìn. You are reading. nítorí pé ọ̀hún ayé Ó ti tí tó. Olúwa ni. Ọlọ́run ló gbáyé lọ́wọ́. It is He God raises that the removes. poor from the dust and lifts the needy from the ash heap. He sits them with princes, and has them inherit a throne of honor. À ń kọ́ ní chorus pé you are the pillar that holds my life. You are the It is pillar God that. that is the pillar that holds My our life. life. Promotion comes from Him. You are the Not pillar. from You any are other. the pillar that holds my life. Master Jesus, you are the pillar that holds my life. Master Jesus,
'cause you are the pillar that holds my bá jẹ́ òun life. òkú lérò tó gbáyé wa ró. If he is the pillar sustaining our lives, á ju gbogbo nǹkan lẹ̀ fún we must surrender all things to him. ọkàn tí àwọn ọmọ ìwé fi ṣiṣẹ́ That's the lọ́dọ̀. heart of these people. ẹ jẹ́ ká wo òwe orí kẹwàá ẹsẹ̀ kẹrin. Let's look at the Proverbs chapter 10 verse 4. òwe orí kẹwàá Proverbs ẹsẹ̀ 10:4. He becomes poor who works with a slack and idle hand, but the hand of the diligent makes rich. ẹni tí ó bá di ọwọ́ á di tálákà bẹ́ẹ̀ ni. ṣùgbọ́n ọwọ́ àwọn alápọn ní mú ọlà wá. tó kò ní dédé tó ń pín èrè fún wọn alápọn ni wọ́n ṣiṣẹ́ ẹni bá ṣiṣẹ́ ló ń rèrè ọ̀lẹ ò lè rí nǹkan kan gbà. The two rewarded the servants who are industrious. They are hardworking and not lazy at all. nínú Hébérù orí kọkànlá ẹsẹ̀ kẹfà In Hebrews chapter 11 verse 6. ẹni bá fi gbàgbọ́ sinmi lé tó dúró dé Anybody resting Ẹ jẹ́ ká kà á. on him with ṣùgbọ́n ní faith. àìsí la ìgbàgbọ́ máa yes la Kò ṣeé ṣe máa láti wù ú. yes nítorí ẹni tí ó bá ń tọ ọlọ́run wá kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ àti pé òun ni olùṣẹ̀san fún àwọn tí ó fi ara balẹ̀ wá. But without faith, it is impossible to please and be satisfactory to Him. For whoever will come near to God must necessarily believe that God exists. wọ́n sinmi lé Ọlọ́run pátápátá Ọlọ́run náà dẹ̀ gbà They wọ́n gbọ́ depended on God totally and God. Ọlọ́run ìwé àwọn bẹ́ẹ̀ believed lọ́lọ́run them. máa ń pín léèrè. Those are the people that God do. wọ́n fi allow gbàgbọ́ to tẹ̀lé work. Ọlọ́run náà dẹ̀ mọ̀ pé wọ́n lè bá òun ṣe ló ṣe kó gbogbo nǹkan tó God dúró knew fún wọn that they were lọ́wọ́. capable of working for ẹ him. má gbàgbé o Don't ohun forget. tó ṣe pàtàkì fún Ọlọ́run nínú ayé ọwọ́ òun ló fi fún wa ní ìkan tá a fi bá òun ṣiṣẹ́ nínú oko òun láyé God has, ènìyàn ni ó ṣe pàtàkì nínú ayé fọ́lọ́run the most important element in this world is human being. ènìyàn lójú Human Ọlọ́run being lójú is very tó important to God. èèyàn gbọ́dọ̀ tọwọ́ wa ṣubú Nobody should crumble or fall màálù by us. Ọlọ́run jókòó ti sínú ayé lọ́mọ ènìyàn The very cattle God is rearing in this world Ọlọ́run is dẹ̀ fi human ohun being. gbogbo lé wa lọ́wọ́ tá a fi máa ran ọmọ ènìyàn lọ́wọ́. And God handed over a everything ò to gbọdọ̀ us sí to ẹnikẹ́ni help lọ́nà human being. gbogbo tá a bá We should ìwọ̀nba not mislead kékeré tó them. fún wa kò fún wa púpọ̀ ẹni tó pọ̀ jù márùn ẹlòmíì méjì ẹlòmíì ẹyọ kan ṣùgbọ́n ilé tó fún wa yẹn ẹ jẹ́ ká lò ó. Whatever God has given to us, let's use it for the glory of God. nǹkan bá fún wa náà máa bèrè lọ́wọ́ wa o. You can only be requested, be requested to return what you have been given. kí la fi mọ̀ pé aláṣeyọrí ni wọ́n. How do we know Okay. that they are successful? wọ́n mèrè wá wọ́n mèrè wá They bring yields. wọ́n mèrè wá. They bring yields. bó tilẹ̀ jẹ́ pé kárò dáadáa ẹni tí a fún ní méjì ẹni tí a fún ní márùn ìrora tí a ní márùn máa lò ó máa ju oní méjì lọ bí ẹ̀bùn wa bá ṣe tó náà láti máa ṣiṣẹ́ tó. Remember that the more your gifts, the more labor and more pain you pass through. bẹ́ẹ̀ni ọ̀ràn àyàn nìyẹn Ọlọ́run dẹ̀ ń retí ọ̀pọ̀lọpọ̀ fún nǹkan tó bá fún wa bí tá a bá fún wa dé Ọlọ́run á retí èrè tó máa mú wa dé. To whom more is much is given, much is demanded. Luke orí kejìlá 42 through 48. olúwa sì dáhùn wípé ta ni olóòótọ́ àti ọlọ́gbọ́n ìríjú náà tí olúwa rẹ̀ fi jẹ́ olórí agbo ilé rẹ̀ láti máa fi ìwọ̀n oúnjẹ wọn fún wọn lé àkókò. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà nígbà tí olúwa rẹ̀ bá dé tí yóò bá a kí ó máa ṣe bẹ́ẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, yóò sì fi í jẹ olórí ohun gbogbo tí ó ní. Ṣùgbọ́n bí ọmọ ọ̀dọ̀ náà bá wílé ọkàn rẹ̀ pé olúwa mi yẹ ìgbà àtibọ̀ rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí lu àwọn arákùnrin rẹ̀ àti ìránṣẹ́bìnrin, tí ó sì bẹ̀rẹ̀ sí jẹ, tí ó sì bẹ̀rẹ̀ sí mu àmupara. ìwé tí Jésù ń pa yẹn so mọ́ ọmọ ọ̀dọ̀ tó gbọ́n tó ń bọ́ ará ilé rẹ̀ ní àkókò tí ò ń ṣe wèrè. That proverb linked to a wise servant that feed his household on time and promptly. tí Ọlọ́run retí bó God bá is ṣe fún wa tó expecting. òun retí He's expecting. òun retí He's expecting something good lórúkọ from us. Jésù àní kú Ọlọ́run lọ́nà. May we not disappoint God. ẹ má gbàgbé nínú iṣẹ́ ìṣẹ̀dá gangan In the work of gbogbo creation, ohun tọ́lọ́run dá pátápátá all that God created, lọ Ọlọ́run máa ń fẹ́ kó máa bí irú tirẹ̀ sí. God expects multiplication
Thank you of very his much. kind. Ètò Ọlọ́run nìyẹn. That is the plan of God. Nígbà tó Ọlọ́run ti pàṣẹ báyìí, Immediately the decree was issued, Ọlọ́run fi àṣẹ sínú kókó, ó fi àṣẹ sínú gbogbo ohun tó dá, kó ẹyẹ ni kó múrù tu ẹ̀ jáde. he made a pronouncement that every creature must produce his Ìgbà life. tó dọ́dọ̀ ènìyàn náà, When it àṣẹ yẹn comes ló to tó human parí being, èèyàn. he declared it also upon man. And Ìgbà mi ṣe mọ̀ pé ìgbà mi à máa ń dá wàdà. Àní ìgbà tó Ọlọ́run fẹ́ dá ènìyàn, àlẹ́ mi nìkan ló dá lọ́jọ́ yẹn, kò ṣẹ̀ṣẹ̀ dá ọ, ẹyọ ẹnìkan ló dá, ẹnìkan ló bí ọ. it's only one man that God created, and you Ọlọ́run are ṣẹ̀ṣẹ̀ dá a anybody. progenitor of a woman, of that Bó ṣe lé person. ìgbà mi àní ó farabalẹ̀ dá mi yàtọ̀. Sometimes in our pride, Ẹnìkan we ló bí ọ. pride in our making. Ẹnìkan ló mú ọ inú ibìkan ló ti jáde wá. You came from So somewhere. àwọn kankan náà dẹ̀ gbọ́dọ̀ tinú ayé wa jáde wá. So many things must project from So our Ọlọ́run lives. náà fẹ́ ká mú èso jáde. God expects fruits Ó from ti our súre lives. lé wa He lórí. has blessed Ẹ us. má gbàgbé o, kò sí ẹ̀ṣẹ̀ kan tí a dá tó yí ìbùkún yẹn padà, kò ṣe ìjọ Ọlọ́run ṣe ìjìmá ìdẹ. Sin can never alter that pronounced blessing Fún upon àpẹẹrẹ, man. ẹ̀rí Genesis ẹ̀tí ènìyàn wà ní 27-28. That's Genesis chapter 1 ní 27-28. In Genesis chapter 1, 27 and bẹ́ẹ̀ ni 28. ọlọ́run dá ènìyàn lé àwòrán rẹ̀ lé àwòrán ọlọ́run lé ó dáa Bẹ́ẹ̀ni. àti akọ àti àbó lé ó dá wọn Bẹ́ẹ̀ni, ọlọ́run sì súre fún wọn bẹ́ẹ̀ni, ọlọ́run sì wí fún wọn pé ẹ máa bí sí i bẹ́ẹ̀ni. kí ẹ sì máa rẹ̀ Ẹ kí ẹ bí sì sí kí ẹ gbilẹ̀ máa ṣe kéne. kí ẹ sì máa rẹ̀ 21 Genesis 1 gan ni kì í ṣe 2 mo sorry ẹ correct ẹ máa bí sí kí ẹ rẹ̀ sí. Ṣé ẹ lédè tó lóun bẹ́ẹ̀ yẹn lẹ́yìn ìkún omi Ọlọ́run tó fi àṣẹ tẹ̀ pé ẹ bí sí kí ẹ ṣe kéne. kí ẹ sì máa rẹ̀. Even the statement, despite what happened from chapter 3, after the flood and the sacrifice was carried out, God repeated that very blessing again. Èpè tí a ṣẹ́- Multiply and replenish. Ẹ̀gún tí Káínì forí gbà kò ní kó má bímọ o. That Cain was cursed never debarred him from Ó bírú tirẹ̀. procreating. He was procreating his lives. Kí mo ló ṣe? He procreated his lives. Ìkan náà ọmọ ẹ̀ Lámẹ́kì ó ní tí kìnní bá pààyàn tí Káínì bá pààyàn tá a gbẹ̀san lára ẹ̀ ó ní òun pààyàn á gbẹ̀san lára Ọlọ́run 7 ìyẹn ni pé ó bí ọmọ tó jọ. Like Lamech now was a like of Cain, who's Cain that killed his brother, but Lamech multiplied in murder. So ẹ jẹ́ kí a fi síwájú Ọlọ́run ká jura wa sílẹ̀ a gbọ́dọ̀ bírú tiwa o. We must produce our lives. Ṣé ẹ rí ayọ̀ tí ó máa ń fún òjíṣẹ́ Ọlọ́run tàbí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Kristi ni pé téèyàn bá ń dàgbà nù iṣẹ́ ìránṣẹ́ ó yẹ kó máa rí àwọn ọmọ at least bí ò tiẹ̀ fi gbogbo ara jọ tán kéèyàn bírú tiẹ̀ kán máa ṣe iṣẹ́ yẹn bó ṣe ń ṣe lójú ayé ẹ̀ kó tó lọ níbí òun ni ayọ̀ iṣẹ́. The joy and the fulfillment of the ministry is to see your children working side by side with you in the ministry. Ká kẹ́kọ̀ọ́ ní Bíbélì. Let's learn from the Bible. Mósè ní ọmọ tó fi ṣẹ́lé lọ́wọ́. Moses has a child he handed over the Gbogbo ogun work. tí Joshua jà pátá unfortunately kò sẹ́ni tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Àárí àkọọ́lẹ̀. All the battle of Joshua, it was unfortunate that there was no like-minded person to hand over Mi to. ò sọ pé kò délé o ṣùgbọ́n lójú tèmi ó kù díẹ̀ káàtó. No, to me, he didn't have a man like him to hand over the ministry. Èèyàn gbọ́dọ̀ iṣẹ́ tá à ń ṣe yìí a gbọ́dọ̀ bá a ṣe ń ṣe ètò Ọlọ́run ni ká bírú tiwa. The program of God is for us to produce our Kì í lives. ṣe pé ká ṣe ṣẹ́kú ká dẹ̀ kú bẹ́ẹ̀. Not for us to bow out of the service and the service Kì í to ṣe yẹn náà collapse. dẹ̀ kú pẹ̀lú wa. And for the service to collapse. Kẹ́bùn wa kú pẹ̀lú wa. And for our gift to Kórè ọ̀fẹ́ end, kú pẹ̀lú wa. and the grace to Rárá end with us. o. Ọlọ́run ò ronú Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. That is not the will So of ọkàn God. wa gbọ́dọ̀ fẹ̀. We must be broad-minded. A gbọ́dọ̀ gbéraga. We should not be Kó má proud. dàbí pé tá a bá ti sí ń bẹ̀ iṣẹ́ ò lè lọ. We should not assume that we are indispensable. That is wrong. Bàbá tó lóun nìkan ló kù Ọlọ́run jẹ́ kó máa pé òun ní 7,000 tí ò tẹríba fún Báálì bàbá Èlíjà Elijah ìwọ́wọ́ that nìkan ló claimed kù. to be the only That- one remaining. You are only having an opportunity. God told him, no. There are greater talents. I have so There are many people. ministers. There are people even in the church that are having greater talents than what we have.
So you Just give them the time. Just give them. It's a matter of time. àwọn tó ní ẹ̀bùn tó ní orí ọ̀fẹ́ jù wá lọ wà nínú ìjọ. It's just a matter of time. fún ọ lákòókò. Just a matter of time. ká jáde. Just a matter of time. Ẹnu ọjọ́ mẹ́ta yìí tí àwọn ọmọ mi àwọn ọ̀dọ́ inú ṣọ́ọ̀ṣì wọ́n kóra wọn jọ sórí WhatsApp wọ́n fúnra wọn kàn ṣẹ̀kọ́ èyí tó bá ń fọ́lò wọn inú yín á máa dùn pé abímọ náà. If you listen to our youth, the youth were site there where they hold lecture every week, 2 times a week. If you follow them, you see the exposition that are carried out there by them. Lọ́wọ́ báyìí Bible characters náà mú lọ́wọ́ báyìí mi ò tíra yẹ kàtà náà David ni wọ́n mú lánàá ọjọ́ tán mú Joseph wọ́n wo mọ́lẹ̀ pátápátá ọjọ́ tán mú Ruth wọ́n fà àti Rahabu wọ́n fà gbogbo ẹ̀yà pátápátá tí a ṣe jù yẹn ni. They do character studies. If you listen to them, you know that. Orí ọ̀fẹ́ pé bàbá ni bàbá máa jẹ́ la fẹ́ máa ju wọn ní nǹkan tán sọ yẹn pé ọmọdé ò láṣọ kó tún ní àkẹ́sà tá a ní sílé la fẹ́ máa ju wọn lọ ní nǹkan tán gbé jáde yẹn ìyẹn ni pé experience ló ń jà kẹ́sà. Ọlọ́run á jẹ́ ká bírú tiwa o. May we produce our lives. Ọkàn wa gbọ́dọ̀ fẹ̀. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe ju pé encouraging them to go up, to move up, to climb the ladder. We encourage them. We do everything to encourage them. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́ o. Amen. So ẹ̀bùn tá a gbé sí wa nínú ni mò ń tẹnu mọ́ pé it must produce its kind. It must produce its kind. The talent of God in us and gift must produce Ó gbọ́dọ̀ our lives. ẹ̀rí pé téèyàn bá wà nínú ilé báyìí tó bá gbéyàwó tí ò bá bímọ ara á ní gbogbo family gan. If Ara ni ọkọ, anybody ara marry ni without a child, the entire family will be in So ó stress. yẹ kára máa ní wá tọkàn ò bá wọlé We tí should be stressed when souls are not tẹkẹnẹ wa coming yóò in. tí ò bá mú èso tí ó yẹ kó mú jáde ara gbọ́dọ̀ ní wá ara gbọ́dọ̀ kan wá If the expected fruit ká máa ké are mọ́ not, lọ́hùn ká máa ké mọ́ lọ́hùn we should keep on crying torí to àṣẹ God. tó fi sínú wa ni pé ká múrú ìtò wa jáde irú ìtò wa gbọ́dọ̀ jáde ẹni tó forí gbèkè kan bírú tiẹ̀. Because we are supposed to produce our lives. And until that is done, we shouldn't be at rest. So ẹ̀mí máa ràn wá lọ́wọ́ May the Holy Spirit pé help kí Ọlọ́run us. jọ ràn mí lọ́wọ́ mo fẹ́ bírú tèmi God, help me to ẹ̀bùn tó fún mi produce kò ní kú sọ́run mi my gift will not end ẹ with fi lé me. olóòótọ́ ènìyàn Hand it lọ́wọ́ over to a faithful tí yóò máa minister kọ́ ẹlòmíì that will be able kì í ṣọjọ́ kan ṣoṣo ní Timothy dolóòótọ́. Timothy didn't just suddenly become faithful. wọ́n rọra ń minister. mú bọ̀ náà ló ń pú fara ẹ̀ kó lóòótọ́ ni Tenderly, he was being led. ó máa ṣàṣìṣe púpọ̀ kò sẹ́ni tí ò ń He ṣàṣìṣe would have committed so many ọmọ errors. tó rìn ó máa ṣubú lọ́pọ̀lọpọ̀ ọgbà He might fall so many times. ọmọ aṣubú lọ́pọ̀lọpọ̀ ọgbà Children, nítorí pé ó ṣubú he káàdì died kò might àtúgbò fall dúgbò several rẹ̀ times, and we cannot, because of that, throw him away. so bó ṣe rí nìyẹn àwọn olóyìnbó ló ń sọ pé you don't throw the bad water away with the child àbí kí ni wọ́n ṣe ń sọ mo máa ń sọ bẹ́ẹ̀ ká torí pé omi kan domi dọ̀tí ká sì àtòun àtọmọ gbọ́ àtúgbódúgbò yín tí ohun kan kékèké lè wà ọgbọ́n náà la máa fi mú wọn lọ́wọ́ ẹ̀ máa ràn wá lọ́wọ́. The Lord will help us to rear them up patiently. irú tiwa a gbọ́dọ̀ bí Our own ẹ̀bùn wa ó talents gbọ́dọ̀ mú nǹkan must be jáde produced. Our talent must be produced. kí n tó bọ́ sí multiply. apá kejì ibi tí màá parí ẹ̀kọ́ alẹ́ sí ní ìṣẹ́jú méjì ọlọ́run rọra abọ́lọ́run sọ̀rọ̀ olúwa gbogbo nǹkan tó kó lé mi lọ́wọ́ jẹ́ kó mèrè wá fún ọ jẹ́ kó múlù tèmi náà jáde ẹ jẹ́ ká All gbàdúrà that you have lórúkọ given to Jésù me, O Olúwa. Lord, help me to produce with them. It must yield fruit. I should not be fruitless. olúwa wa ni agbá àdúrà ṣàmìyàn kó kanlẹ̀ dáadáa a ò lè ṣaláì fẹnu kan ẹnì kẹta àwọn ọmọ ọ̀dọ́ yẹn a ò ní sọ̀rọ̀ lórí èrè wọn lónìí yẹn dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára ọlọ́run Matthew orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìdínlógún. The third servant, who we discuss fully about, Who had received the 1 talent went and dug a hole in the ground and hid his master's money. ṣùgbọ́n èyí tí ó gba tálẹ́ǹtì kan lọ ó wa ilẹ̀ ó sì rí owó olúwa rẹ̀. kò síjọ́ tí mò ń kà bí ẹ̀ ṣe ń kà yìí ibi tó máa ń bà mí ò dáa. any day I read this portion of this unfaithful one, it strikes my ìdè mind. tó máa ń gbómi mọ́lẹ̀ níbẹ̀ ni pé ó rí mọ́lẹ̀.
by burying it in the soil. Ọlọ́run ràn mí lọ́wọ́, I won't bury my talents. Lord, help me not to bury my talent. Má jẹ́ kí n rí mọ́lẹ̀ o, má jẹ́ rí mọ́lẹ̀ o. Help me, O Lord, not to bury my Ẹyọ kan talent. nínú nǹkan tó fún mi, má jẹ́ kí n rí mọ́lẹ̀ rárá. Don't allow me to Má jẹ́ kí bury n fi ilẹ̀ láìlò, má jẹ́ kí n rí mọ́lẹ̀ God. rárá níwájú ìwọ I Ọlọ́run should not ẹlẹ́dàá. abandon anyone on For you. any reason, oh God, for any Oh reason. Lord, help me. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ní agbára. Ẹlòmíì lè ní márùn-ún o. Some might have Àpẹẹrẹ ni wọ́n fi ṣe. five. Ẹlòmíì lè ní márùn-ún kó dẹ̀ rí márùn-ún mọ́lẹ̀. Some might have 5 and bury the 5. Kó dẹ̀ lọ níbí lásán. And just Kó má béèrè wá live fọ́lọ́run. in this world without Ẹnìyẹn being wáyé. true to God. Kò wáyé. The person practically didn't come Kódà tó bá to life. lóhun tó máa ń túbọ̀ ń mú mi lọ́kàn gbàdúrà fáwọn aláìgbàgbọ́. It's Tó bá ń rí wọn báyìí, mo máa ń rí ẹlòmíì inú wọn with great talent, great things tọ́lọ́run gbé sí wọn nínú. one of the drives that makes me to pray for unbelievers is when I perceive the talents God deposited in them. Mi ò fojú tí ẹnikẹ́ni. Màmá àwọn ọmọ mi ìgànnú àwọn ọmọ kéékèèké tó máa ń ṣe burúkú lọ́wọ́. Ẹlòmíì tó ń ṣe ìpátá lọ́wọ́. Ìpátá ẹ̀yẹn mo máa ń rí àwọn ẹ̀bùn kan níbẹ̀ tó jẹ́ pé tí jẹ́ ilé ìbá já sọ́wọ́ Jésù olùgbàlà nǹkan ńlá lọ́mọ yìí máa jẹ́ lọ́wọ́ Ọlọ́run. Even those who are hooligans, when you look at them, you can still perceive great talents in them that if they have privilege of coming to Christ, they'll be great. Ẹ̀rẹ́ lomi aláyẹyẹ fẹ́fẹ́ yẹyẹ ni jẹ́ kọ́wọ́ ìrere bá bó ṣe máa ṣe ọ̀rọ̀ Ọlọ́run lọ́ṣọ̀ọ́ ṣá máa ṣe nǹkan Ọlọ́run lọ́ṣọ̀ọ́. Even those who are worldly and pleasure lovers, when if they got born again, they will beautify things of God. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́ o. The Lord help us. Ìbá kéré ìbá pọ̀ Whether little or many, àní rí mọ́lẹ̀ o. may we not bury them. Àní rí mọ́lẹ̀ o. May we not Amen. bury them. Ìgbà tá a bá ń ka débẹ̀ dẹ́ rí ó rí nǹkan wí tó fi rí mọ́lẹ̀. He has reason for Look, burying it. you have no excuse under heaven for not to do what God has asked you to do. O ní àwáwí kan lábẹ́ ọ̀run. O lè sọ pé ẹnìkan ni ò jẹ́ kó ṣe. Lọ́pọ̀ ọgbà Ọlọ́run ni wọ́n sọ fún Ọlọ́run ló ṣe wọ́n níkà. Ẹ̀mí Ádámù obìnrin tẹ̀ wọ́ fi fún mi. Sometimes Éfà ejò ni. you accuse God for not for being wicked or for giving you little. In other words, You Ọlọ́run ní blame gbogbo wọn God for your mistake. gbẹ́yẹ̀ wọ́n ló ṣe mí dáadáa For mo your retí ò dá mi lóhùn mo gbàdúrà mo ní kó dá mi lóhùn mo ní kó gbé mi ga ò gbé mi ga ẹgbẹ́ ẹ̀bùn rẹ sọ̀hún. People blame God for their mistakes and their negligence. Kí ló dé They ìṣẹ̀lẹ̀ blame God. níbí yìí? Irú ẹ̀dá tọ́lọ́run dá wa ẹ jẹ́ ká ríra wa mo máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà you are very important mo dẹ̀ máa ń sọ mo ti sọ lọ́jọ́ Sunday 2 Sunday ago you are loaded well loaded the Bible says you are wonderfully made o dá yàtọ̀ púpọ̀ púpọ̀ well loaded package náà lọ́lọ́run gbé sí ọ lára. Everybody must be aware that he is not ordinary. A child of God, you are loaded with God ability. Ìṣe tá ń sọ̀rọ̀ corona virus yìí Now, àwọn kan sọ wà we well talk loaded about tán coronavirus. lóòdù tó wà ní ayé wọn ẹnu ọjọ́ mẹ́ta ni wọ́n ń gbé jáde àwọn corona ò ní kankan ṣe pẹ̀lú wọn In the recent time, they said those who are lọ́sẹ̀ tó God kọjá group, that corona can have no access in their lives. bí corona ṣe máa mú gúúpù bí group A kò lè mú ó bẹ́ẹ̀ oní òye dẹ̀ lè máa fojú ríra ẹ̀ pé òun jẹ́ nǹkan kan láyé Ọlọ́run lóòdù ẹ̀ tó bá tún débò mí báyìí ibi tí A ti máa jà ó ní nǹkan kan corona nìyẹn Ọlọ́run lóòdù everybody fún àkókò wàhálà. God Well loaded. loaded everybody naturally against eventualities. So ó tóbi You are great. ó tóbi lọ́wọ́ You should Ọlọ́run appreciate your making before so God. then nǹkan tọ́lọ́run bá fún wa kó jọ wá lójú We should appreciate what God has given to us. òmùgọ̀ bí èdè Paul òmùgọ̀ làwọn tó bá ń fi ara wọn wí ara wọn làwọn kò lóye. Those who compare themselves with others are ignorant. If you are short They are not wise. glorify Yorùbá ti sọ ọwọ́ ọmọdé ò tó tàgbà ńkọ́ kò wọ́ kèrègbè. òṣèré nìyí nǹkan tí ẹni tó So, we ga have máa individual dánwò differences. nǹkan tó máa dánwò ẹni gíga ò lè ṣe. So, if you are short, thank God that you are short. If Eléyìí you tán are fún tall, ọ yẹn. thank God. iná a máa wá ọ̀ká ní bàtà kókó rẹ̀ bá tú. The one given to you, your peculiarity,
will bring you out when tó the bá time dẹ̀ ti ń comes. fayọ̀ ṣe you will shine. If you do it joyfully, you ó are máa going to shine ó máa shine. shine ó máa You are shine going to shine. because you are so peculiar. ó dá yàtọ̀ ó dá yàtọ̀ ó dá yàtọ̀. Let me branch a bit to our system in the country. Ẹ wo environment wa talking canally ó dàbí pé orílẹ̀-èdè wa bí ẹni fẹ́ rí talent mọ́lẹ̀ ni. Wọ́n mo mi ọ̀ka ọ̀kan níyẹn lónìí o máa kan wọ́n ní òun ní ìbákọ́kọ́ ó ní mọ́tò tó fẹ́ ṣe jáde wọ́n lé ayé Abacha náà pàdánù wọ́n darúkọ ẹ̀ lórí ẹ̀ láì yẹn bẹ̀ torí pé mo bí síbi ọ̀rá yẹ ká. Ẹ wo àwọn ọmọ tó ń lọ sí Amẹ́ríkà lọ sí kínní gbogbo nǹkan tó yìnbó ń ṣe lónìí dúdú ló wà nídìí ẹ̀ dúdú most of them are Nigerians. Buhari tó lọ sí London lọ gba treatment it is Nigerian doctors in London that treated Buhari. Now, we finally, one, we want to conclude that this country administratively sings talents, that God has blessed this country with great talents. Even many of the people behind the technology of the world today are black people, and Nigerians are not exempted. Yes. Let me ọmọ mi kan nínú Olúwa. There was a time mi mọ̀ bí ó ṣe ń lọ lọ́wọ́ wọ́n ń fún lówó láti Canada kó wá sí Nàìjíríà kó wá recruit Nigerian graduates pé àwọn Nigerian graduates wọ́n mọ̀wé wọ́n ní good English wọ́n dẹ̀ ní good handwriting ju àwọn Asians wọ́n ní kó lọ recruit wọn wá every year. There was a time one of my children, the Canadian government do give money to him to come and recruit Nigerian graduates because they have good command of English and handwriting. Wọ́n lóyìnbó wá dáa wọ́n ní ìkọ̀wé ìṣọwọ́kọ̀. Our English. Wọ́n lóyìnbó wá dáa ju tàwọn Asian countries. And our English and at least in a year á kó méjì lọ. Good. So every year he must take 2 down there. Kó encourage wọn kán máa bọ̀. That you are loaded. That's what I'm trying to say. You are loaded. Òyìnbó káre. Akáre ju òyìnbó. We are naturally superior to them. Ibi tí a dẹ̀ wá lónìí, Ọlọ́run tí ẹ̀ tẹ́ bá débẹ̀, ọ̀dọ̀ wa lòyìnbó ń bọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ ìrere. Ojú wa ni wọ́n ń wò báyìí, ojú wa. The focus now is on the black. Ojú wa. As far as the gospel is concerned, crisis. after this crisis, the pandemic crisis, you know, everything will end well with us. We will shine. We will shine. Wọ́n ń bọ̀ wá wò wá. They are coming to Òkú tó ń kú spectators. lọ́dọ̀ wọn, wọ́n ti làwọn máa ṣa òkú ní títì l'Áfíríkà àti ìṣà òkú ní títì náà. We've not been picking deaths on Kò the dẹ̀ lè ṣẹlẹ̀, a ò lè highway, ṣà. and Torí it can àmì never gbàgbọ́ àmì be, kábẹ́lì. because we read the Bible and pray here. Mo ní Tanzanian president, ó ṣílẹ̀kùn ṣọ́ọ̀ṣì kalẹ̀, ó lọ́ọ̀kì gbogbo ògbóró oníkan ti kòkó ọbẹ̀ kó ní kálukú lọ gbàwé àtàdúrà. Tanzanian president declared a national fasting and prayer. And he opened the church that only God can Bẹ́ẹ̀ni solve the Corona problem. náà, ó gbóhùn àdúrà, ó gbọ́rọ̀. And Àbúrò pé kó coronavirus had the voice Corona of létí prayer. náà. He has ears to listen. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. The Lord help us. Ọlọ́run fún wa o. So nǹkan tó ń tà nínú Ọlọ́run fún wa, ẹ jẹ́ kó jọ wá lójú. Let us appreciate what God has given to us. Let's value them. Gbogbo ohun tí ẹ̀ bá ní ká ṣe, ẹ jẹ́ kí n tó lọ, ẹ má gbàgbé, àwa ló máa jèrè rẹ̀. We are going to gain it later. Àwa ló máa jèrè rẹ̀. We will gain it. Ìgbà tá a bá kà débẹ̀ lẹ́ máa rí tálẹ́ǹtì tá a fún àwọn ọmọ márùn-ún The yìí. talents given to Ẹ̀ them. ìgbà tá a bá débẹ̀ ẹ̀ rí i pé Ọlọ́run ò gba nǹkan kan lọ́wọ́ wọn. Remember, God Àwọn never ló ní. give anyone for them. They belong to them. Tọ́lọ́run bá ti ní kó gbábì kan God wọ́n ló says, máa sleep sùn this bẹ̀. place, you have to sleep there. Òpó Sẹ́ráfátì fún mi ní omi mu. That very Seraphat Fún mi ní búrẹ́dì jẹ. give me water and bread Àǹfààní ara rẹ̀ ní. was for her own benefit. Tó kàn gbà yín kó má fún ní búrẹ́dì If she àtòmí. refused, then A kú she would tọmọtọmọ have sínú èèyàn. died of starvation. So nǹkan tọ́lọ́run bá fẹ́ ká ṣe, Whatever God asks us to do, àwa ló máa jẹ àǹfààní rẹ̀ we o. will benefit it. Ẹni all. bá bomirin kí la ṣe máa ṣe àwọn Anyone bomirin. that waters shall be watered. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́ o. The Lord help us. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́ The o. Lord help us. Màá parí ẹ̀ síbi pé Jésù náà sọ ẹ̀kọ́ adébẹ̀ ìgbà tá a bá débẹ̀ ọ̀lẹ ló bá yé ọmọ ìjẹ́ o
ọ̀lẹ ọ̀lẹ. This very ọ̀lẹ burúkú. servant, evil servant was lazy. òwe ó pọ̀ ń bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ rí bọ́ ṣe sọ̀rọ̀ ọ̀lẹ òun ló máa ń kíwọ́ bọnú ìṣàsùn tí ò lè ṣe kéde. He put his hand in a dish and find it difficult to bring it out. ọ̀lẹ ló ń wojú òjò. He looks at the sign, weather sign, before taking off for a venture. ó jẹ́ kí ẹ rántí ìgbà tá a wà lọ́mọdé tójò bá ti ṣú lọ́wọ́ àárọ̀ torí à ń ṣọ̀lẹ àní fẹ́ lọ While sóko. we were young, anytime it was about to rain, we would be praying that the rain should drop, so that we will not go to the farm. pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àdáná máa fi ń gbá wa nídìí nígbà míì nígbà tá a bá ń lọ. Sometimes we are forced àdáwà to the lọ́wọ́ wa farm. a máa ṣọ́ ẹni ní báyìí. We don't want to touch our body to touch wọ́n fi you. rà báyìí àdáwọ̀ ẹ̀ fi gbá iṣẹ́ kó kúrò níwájú. We don't want our body to nǹkan tó touch fẹ́ yí you. wa lọ́wọ́ yẹn nǹkan tá a máa fi kókó lójú ọ̀nà ó wà lọ́wọ́ wa. A máa We ṣe are wá. with cutlass, Ọ̀lẹ and at the burúkú. same time we try to escape ọ̀lẹ. from. òjò máa rọ̀ lónìí. Say there will be rain. òjò dẹ̀ ní today. rọ̀ ó kàn ṣọ́bẹ̀rù pé òjò máa rọ̀ ní. ọ̀lẹ burúkú ẹ má ràn wá lọ́wọ́ o. The Lord help us. ẹ má ràn wá lọ́wọ́ o. The Lord help us. so a kàn bá Ọlọ́run sọ̀rọ̀ pé bàbá mi ò fẹ́ rí tálẹ́ǹtì mi mọ́lẹ̀ o. Lord God, Mo I don't want to tóbi lọ́wọ́ bury rẹ my o. talent. òun lá ló gbé sí mi nínú o. I don't want jẹ́ to kí n lè bury my ṣojúṣe talent. tèmi náà o. ẹ jẹ́ ká gbàdúrà Let lórúkọ me Jésù do Olúwa what wa. I could do now. Bible study. We pray that you give us grace to be faithful to whatever God has given to us to profit for Him in Jesus' name. And every iota or dot of laziness in our lives, Lord, we banish them in Jesus' name. The grace to be faithful, to be dedicated and committed in convenient and inconvenient time, Lord, you give it to us in Jesus' name. Amen. And when you shall come to call your servants home, Lord, we pray that in your mercy you will count us worthy in Jesus' name. Amen. In Jesus Christ's name I pray. Amen. Jesus Christ, Amen. the love of God, Amen. and the fellowship of the Holy Spirit Amen. be with us now and forevermore. Amen.